Ladies and gentlemen, let's make welcome Adeyinka Alaseyori. Ṣẹ́gun láti dé alágbára gíga gíga àtọ́pẹ́ àtọ́pọ́ àtọ́kí ọlọ́run àwọn bàbá wa amúnitán tẹ́nikẹ́ni ò lè gbà lọ́wọ́ rẹ̀ agbanitán tẹ́nikẹ́ni ò lè fi sínú ìdè ọ̀dá nìkan pàṣẹ ọ̀dá nìkan ṣèjọba àtọ́ bàbá máa pẹ́ nìkan ní bàbá adáṣẹ́pa ọba fáwọba àbòlọ́jọ́ òru àbòlọ́jọ́ tí ó sókun àbòlọ́jọ́ gbogbo olú olú nínú àwọn ọ̀run olúwa olúwa wákàtí náà lè ta yóò wá rí i lábẹ́ agbára mi mọ́ jésù. Are you ready to dance? Ó ti yá Jésù sí Nasarẹ́tì.